Decline jare ló kò ìlà lórí ọjọ́ kan máa dábọ̀ fún ọmọ máa gbé àwọn ọ̀fẹ́ rèé sí ti ìṣá. Ẹ ó dẹ̀mẹ́ kọ́ mi sẹ́mi. Ó yá dress back. Ó yá dress back. Dress back. Dress back. Tọ́ba mi kọ́ ṣàwọ̀ ó ṣàmẹ́rin. Ẹ ṣe olúwa ibi Hello, can you move back, please? Ẹ ṣe kí àwọn ó yá ẹ máa ń ṣẹlẹ̀ ó yá ẹ máa lọ sọ́hun yẹn àbúrò fẹ́ ṣe short ẹ máa lọ lẹ́yìn sọ́hun yẹn ó yá ẹ̀yìn sọ́hun yẹn. Gentlemen, we are going to that place. All these boys.